Òwúrọ̀ ọlọ́jọ́, ẹmu ná fi ń mu nílé Ifẹ̀. Òwúrọ̀ lọ́jọ́, ẹmu ná fi ń mu nílẹ̀ ibì kan. Àwọn èèyàn sábà máa ń ṣe òwe yìí pa tí wọ́n bá sọ báyìí wípé òwúrọ̀ lọ́jọ́, ẹmu ná fi ń mu nílé Ifẹ̀. Kì í ṣe òwúrọ̀ lọ́jọ́, òwúrọ̀ ọlọ́jọ́. Ọdún kan wà tí wọ́n máa ń ṣe nílé Ifẹ̀ tí wọ́n ń pè ní ọdún ọlọ́jọ́. Lásìkò náà ni Ọọ̀ni Ifẹ̀ wọn ó dé adé arè tí wọ́n ó sì ṣe oríṣiríṣi àwọn tí ó máa ń bá ọdún náà lọ. Ṣùgbọ́n láàárọ̀ ọjọ́ náà, nínú àwọn tí ó máa ń sábà wà lọ́pọ̀ yanturu fún àwọn ará ìlú tí wọ́n wà ńbẹ̀, òun ni ẹmu. Ẹmu máa ń wà ńlẹ̀ lọ́pọ̀ yanturu fún oníkálùkù láti mu ní àárọ̀ ọdún tí wọ́n bá ń ṣe ọdún ọlọ́jọ́. Òun ló bí òwe wípé òwúrọ̀ ọlọ́jọ́, ẹmu ni wọ́n fi ń mu nílé Ifẹ̀. Kì í ṣe òwúrọ̀ lọ́jọ́, ẹmu ná fi ń mu nílé Ifẹ̀ rárá. Wọn ò kí ń fi àárọ̀ kùtùkùtù máa mu ẹmu láì ṣe pé wọn ò ní nǹkan tí wọ́n fẹ́ ṣe.